ó sàn ju wúrà àti fàdákà lọ. Bíbí ire kò ṣeé fowó rà, jíjẹ́ ẹni ire kò ṣeé fọlá ṣe, àti wípé orúkọ rere là ń kọ́ lé ká tó kọ́rọ̀ jọ. Màámi, gbogbo nǹkan tí mo máa ń rò náà nìyẹn tí mi fi mọ nǹkan tí màá ṣe. Torí látìgbà tẹ́ ti ní kí n fẹ́ Ayọ̀lá mi pọ̀ sí, mi ò fìgbà kankan gbádùn ìgbéyàwó wa rí. Wo ọmọ mi, máa rọ́jú. Kò sẹ́ni tí wọ́n máa bí tí ò ní rí wí. Àti wípé ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni o. Tíyàn bá fẹ́ ní ibùjókòó ayọ̀, àti ilé ló ti máa fi kọ́ra ẹ̀. Ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni lóòótọ́. Ṣùgbọ́n kò sí bí ìta ṣe fẹ́ máa dùn jùnú lé lọ. Tí ilé máa fẹ́ wúyàn láti lọ. Tí máṣúmátọ̀ bá ti pọ̀ jù, ó lè fà kí inú ẹ̀mí èèyàn máa kú díẹ̀díẹ̀. Inú ẹ̀mí rẹ ò ní kú. Ò ní fi kékeré ara bọ́nu kòtò. Wò, èmi tí mo ní kó o fẹ́ Ayọ̀lá, ó ní tí mo rí o. Tí iná ọkọ tó rò pé ó yẹ kó o fẹ́ tó bá ń jò lọ́wọ́, rántí wípé inú ẹni tó fẹ́ yìí náà ó ń bọ̀ wá jò tó bá dọ̀la. Ṣe sùúrù. Mo ti gbọ́, mo máa pè yín tí n bá délé. Kọ́lọ́run má jẹ́ kí n tún rí wàhálà kankan lónìí báyìí. Ò ní bá wàhálà. Àmín. Kò ṣe, èmi náà tún pè ẹ́. Jọ kí ni ìṣòro ẹ gangan náà Ayọ̀lá? Ṣé ẹ̀ṣẹ̀ ni wípé mo fẹ́ ẹ ni? Àbẹ́ṣẹ̀ ni wípé mo gbọ́rọ̀ sí màmí lẹ́nu? Èwo nu méjèèjì? Èyí tó bá wù ẹ́, o ní kó múnú méjèèjì. Èyíkéyìí tó bá múnú méjèèjì, òun náà ló lọ. Wọ́n tí mò ń bí ẹlẹ́rìí ni kò sọ fẹ́ mi. Nǹkan tí mò ń bí ẹni pé ìbò ló gbà lọ tó rìn bòró lọ tó wá ń padà bọ̀ wá bá mi lẹ́sìn. Ẹ ṣe etí wá ń dùn ẹ́. Àbọ̀ òfin dèdèrè elépo sétí ò gbọ́ nígbà tí mo sọ fún ẹ wípé súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ òun ló jẹ́ kí dàsìkò yìí. Àwọn tó tó mi nílé yín lè ti ń dùn. Lára lẹ́sẹ̀ mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ló jẹ́ kí ìwọ̀n wọlé sìn. Àbí kò jẹ́wọ́ ibi tó gbà lọ lẹ́yìn ìgbà tó kó mi Ibi jẹ́ mi gbà lọ. Bẹ́ẹ̀ ni. Ẹni ayọ̀, ẹ̀yin náà mo ní sùúrù fún ìyàwó yín. Mo ní sùúrù fún. Ẹ má jẹ́ onísùúrù. Rárá ẹ má jẹ́ onísùúrù. Wàhálà tó ń wáyà ní kẹjẹ kó máa wá. Ṣé bí wọ́n ti máa sọ wípé ẹni téèyàn bá máa bá rìn èèyàn ní fura sí, ẹni téèyàn bá dẹ̀ máa fura sí èèyàn ní bá rìn, ìgbà tó mọ̀ pé òun máa fura sí mi ni jọ kí ló tó dẹrù fẹ́ kọ́ mi náà. Ẹbí ibi kọ́pẹ́ mo fẹ́. Ẹbí ará ọ̀rẹ́ ojúlùmọ̀ ni. Ẹbí àwọn òbí mi mo ṣe wa pẹ̀lú ẹ̀dí sí. Tí ìbá ṣe tí wọ́n rò pé mi kò fẹ́ fẹ́ bí ẹ̀yà. Ayala pe ara Ayala rí. Ṣé ti gbọ́ ó ń wá èṣù. Ìwọ gan wá bí. Ó ń wá èṣù. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Bẹ́ẹ̀ ṣe kí wọ́n mọ yín lẹ́nu ní kékeré sí wọn mọ yín lẹ́nu ní ẹ̀ bẹ́ẹ̀ ti ń bọ́kọ yín sọ̀rọ̀. Ẹ jọ torí Ọlọ́run jàre. Ẹ jọ. Èṣù rẹ o. Ẹ mọ gbà Ayọ̀lá ò wá èṣù. Ó lè máa rí èṣù bẹ́ẹ̀ wọ́n fún ẹ. Èṣù ló wà ó lè máa rí èṣù. Ìwọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ìwọ ò ní gbẹ̀lábọ̀ èmi kò ní fẹ́ ní kò ní kú. Ó dáa. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tó lè mọ̀ mí dáadáa. Tó mọ̀ mí dáadáa. Tó yẹ pé gbogbo wàhálà tó wà yóò kéré gan. Ó lè gbọ́ pé wọ́n gbọ́ wèrè ní mo fẹ́ dání. Èmi gan bá bá wèrè mo wèrè ló fún mi. Mo máa bá ẹ̀fọ́ ni. Àgbàyà ni àgbàyà ni olójú náà gbọ̀ngàn àgbàyà. Olè ní àgbàyà. Mi ò ní gbà. Wọ́n ní ọmọ bíi tí wọ́n kò wá. Mo máa dákẹ́ fún ẹni. Sọ́ọ̀rẹ́ tó lágbàyà ni ẹ́. Sọ́ọ̀rẹ́. Ọmọdé ìṣe Bẹ́ẹ̀ ni ni mo ẹ́. sọ fún ẹ àgbàyà ni ẹ́. Àgbàyà ni ẹ́. Àgbàyà. Ọmọdé ìṣe. Àgbàyà. Ọmọdé Gbogbo eri. Ọ̀rìn wọ́n rù wá ni. Ẹ̀ẹ̀ta fáwọn tó fẹ́ ẹ̀ta fún wọn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Àbímọ kòjọ bàbá kòjọ ya. Ìwọ àti ta ni? Ọmọ dúdú méjì tó bímọ oúnjẹ pupa. Kí ló ń gbìyànjú àti sọ gangan náà? Kí ló ń gbìyànjú àti sọ gangan? Ó ń wá èṣù. Ó ń wá èṣù. Mo lè máa fi èṣù wọ̀n ẹ́. Máa fi èṣù wọ̀n ẹ́. Olójú lòdòdò òsì. Mo bọ́ yẹrí. Mo bọ́ yẹrí àgbààgbà. Àgbààgbà. Kí ló tún dé? Ọlọ́run ló máa pa mí ni. Torí mi nígbà. Kí ló ṣẹlẹ̀? Ṣé bóbìnrin nìwọ náà? Ṣé bóbìnrin ni ọ́? Ìwọ náà mọ bó ṣe lè bá wọn dá sí, ṣé bí wọn náà ti dẹbi wa? Ó máa pa mí ni o. Ó máa pa mí ni. Ó pa mí o. Ó pa mí o. Ó máa pa mí ni. Àjọ máa kú pọ̀ ni. Wo dákun ìwọ náà ti tẹ́ni tó lè pẹ̀tù sí nǹkan tó bá ń ṣẹlẹ̀ báyìí, wá gbogbo ọ̀nà tó fi bá wọn ṣe tí ó bọ̀ sí tùbínùbí fáwọn méjèèjì. Ó máa pa mí ni. Ó máa pa mí ni. Ó ti pa mí o. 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 Ọlọ́run ó gbà fún ọ.
ẹ wo nǹkan tí mo rí ẹ tún àwọn ọmọ yìí. ẹ mọ̀ lù pa ọkọ̀ kí ló ṣe. Ó máa ní ìwọ ti sọ wípé kò náà wá bó ṣe máa bá wọn sọ nítorí mo bí. eléyìí pọ̀ jẹ́ kí n lọ bá àwọn ọmọ eléyìí pọ̀. Ṣe sùúrù yóò níyànjú yóò níyànjú. Ẹ wò ẹ tún wò mí ọmọ yẹn máa pọ̀ ọmọ fún mi. Ṣe sùúrù okun ò ní wó ruru káwà ruru bẹ́ẹ̀ o gbọ́ mi. ṣùgbọ́n tó bá lù pa ni. fi ilẹ̀ mo ní àníyànjú. ẹ kò ní í ṣe sùúrù ní ìta mo fọmọ fún báyìí. a ní òye kó bá mi lè mi lọ́wọ́ kí ló dé gbọ́ná ká ní kì í ṣe tòsí ni wọ́n wà nǹkan ṣó lọ fò bá wọn bí wọ́n bá wà ní. ẹ jẹ́ kí n lọ bá o. torí pé ò ṣe ń rí wọn náà ló ṣe ń ṣe gbogbo ilé tó ń ṣe yìí a ó jẹ́ kíkú ọmọ pa ìtàlẹ̀ ni o gbọ́ mi. ó ló fẹ́ sọ ẹ̀kún àbí n tó máa pa ẹ́ ó wà lára ẹ̀ mi ní fọwọ́ kàn ẹ́ o ti gbọ́ mi ní fọwọ́ kàn ẹ́ o jẹ́ dìde ṣùgbọ́n. ẹ ti pa o ẹ fọwọ́ kan kò dáwọ́ ẹ sì sọ pé nǹkan kò ṣe ẹ fọwọ́ kan. ìyàwó ẹ̀. sọtọ mo sì sọ mo sọ ọmọ ni wọn pa mo ti pa o. ìyàwó ẹ̀. ire o ẹ súnmọ́ dáadáa ká ẹ fọwọ́ kan o òkú mo láì ká ń gùn yẹn. ìyàwó ẹ̀. akọjú síbí o akọjú sí kẹjẹ rojú yín o akọjú síbí o alẹ́ jẹ́ rojú yín sẹ́. mo ti dọ̀bálẹ̀ jọ̀ọ́. mo ti gbọ́ kí tún ni. hello. ṣé ti rí tí mo sẹ́ndì sí yín. kí ló wí. àní wọ́n ti pàṣẹ. pé kí ni. ó ti padà kú. pa mí lọ́mọ. mo ní wọ́n pa wọ́n ti pa o. ọmọ wo. ó ti kú o. ó ti kú o. ẹ bá mi sọ̀rọ̀ ọmọ wo. ta ló kú. àní ọmọ wo. ọmọ wo ló kú. fọkàn ara ẹ balẹ̀. dájú Aramide ọmọ wo. mo ní kó fọkàn ara ẹ balẹ̀. Aramide dà. ẹ bá mi sọ̀rọ̀ Aramide ńkọ́. ọmọ ti kú. Aramide ti kú. ní sùúrù. ta ló wá kú. ní sùúrù fún mi. yéé káì iná ọmọ. yéé yéé káì. Aramide. Kí ló dé tá pa màmá mi? Kí ló dé tá pa màmá mi? Bàbá mi. Bàbá àgbà kí ló dé tá pa màmá mi? Bàbá àgbà kí ló dé tá pa màmá mi? ọkọ mi. Bàbá àgbà kí ló dé tá pa màmá mi? ẹ ti pa. mami ti pa mami. ọkọ mi. Bàbá mi kí ló dé? Ṣé mo jẹ yín ni? Bàbá mi jẹ́ mo jẹ yín ni mo dáràn. Ọkọ mi. Daddy mi. Bàbá àgbà kí ló dé tá pa màmá mi? àjálù ńlá rèé o. Àjálù ni bàbá mi, àjálù ni ta ló pè yín? àjálù ńlá rèé o. Ta ló pè yín? Ṣé mo kọ́ ẹni àtọ́kọ́ mi ṣẹ̀ṣẹ̀ máa jà parí ẹ̀ bàbá mi? Ta ló pè yín? Ta ló ní pé kẹ́ wá bí? Bàbá mi. Ọ̀fọ̀ ṣẹ̀ mí, mo dáràn bàbá mi. Bàbá mi ẹ ti pa mí lọ́kọ. Àjálù ni ẹ ti pa mí lọ́kọ. Ẹ ti pa mí lọ́kọ, mo dáràn.
Ayọ̀lá. Ayọ̀lá mi. Ayọ̀lá mi. Mama mi.